Ẹ káàbọ̀ sí the Yoruba quiz. Ìdánwò àwọn ọjọ́ ọ̀sẹ̀. Ǹjẹ́ ẹ ti ṣetán? Kí ni Monday ní Yorùbá? Ọjọ́ Ajé, ọjọ́ Ìṣẹ́gun, Ọjọ́bọ̀. Bẹ́ẹ̀ ni, ọjọ́ Ajé. Kí ni Tuesday ní Yorùbá? Ọjọ́rú, ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ Àbámẹ́ta. Ọjọ́ Ìṣẹ́gun. Kí ni Wednesday ní Yorùbá? Ọjọ́rú, Ọjọ́bọ̀, ọjọ́ Ẹtì. Bẹ́ẹ̀ ni, Ọjọ́rú. Kí ni Thursday ní Yorùbá? Ọjọ́ Àìkú, ọjọ́ Ẹtì, Ọjọ́bọ̀. Bẹ́ẹ̀ ni, Ọjọ́bọ̀. Kí ni Friday ní Yorùbá? Ọjọ́ Ẹtì, ọjọ́ Ajé, Ọjọ́bọ̀. Bẹ́ẹ̀ ni, ọjọ́ Ẹtì. Kí ni Saturday ní Yorùbá? Ọjọ́ Ajé, ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ Àìkú. Ọjọ́ Àbámẹ́ta. Kí ni Sunday ní Yorùbá? Ọjọ́ Ajé, Ọjọ́bọ̀, ọjọ́ Àìkú. Bẹ́ẹ̀ ni, ọjọ́ Àìkú. Kí ni weekend ní Yorùbá? Òpin ọ̀sẹ̀, ọ̀sẹ̀, àárín ọ̀sẹ̀. Òpin ọ̀sẹ̀. Ẹgbàá. Kí ni weekday ní Yorùbá? Ọjọ́ ọ̀sẹ̀, Ọjọ́bọ̀, ọjọ́. Bẹ́ẹ̀ ni, ọjọ́ ọ̀sẹ̀. Kí ni today ní Yorùbá? Ọ̀túnla, òní, ọ̀la. Bẹ́ẹ̀ ni, òní. Kí ni yesterday ní Yorùbá? Ajé, òní, àná. Bẹ́ẹ̀ ni o, àná. Kí ni tomorrow ní Yorùbá? Àná, ọ̀túnla, ọ̀la. Ẹgbàá, ọ̀la. Kí ni the day after tomorrow ní Yorùbá? Ọ̀túnla, ìjẹta, òní. Ọ̀túnla. Kí ni the day before yesterday ní Yorùbá? Ànánà, ìjẹta, ọjọ́la. Ìjẹta. Kí ni week ní Yorùbá? Ọjọ́, ọ̀sẹ̀, òru. Ọ̀sẹ̀. Kí ni midweek ní Yorùbá? Ẹ̀yìn ọ̀sẹ̀, òpin ọ̀sẹ̀, àárín ọ̀sẹ̀. Àárín ọ̀sẹ̀. Kí ni day ní Yorùbá? Ọjọ́, Ọjọ́bọ̀, oṣù. Bẹ́ẹ̀ ni, ọjọ́. Ẹ ṣé gan, a ó sì máa rí yín bá. Ó dìgbà.